Imasayi ajagidiagbo lùkúlùkú jẹ̀ùjẹ̀ù òṣìkà ọ̀fọ́mọ rẹ̀ lóògùn lò ọmọ ọlọ́mọ ló ń wá ká ọmọ ọpá náà ò kásẹ̀ gírírí ẹ̀jẹ̀ bàlá níyìn ogun. ká lọ sílé ọba wa His Royal Majesty ọba Olalekan Lukmon Adeleke ọmọkúoyè Oyesokun karùn-ún òfowórádé Olu Imasayi Kingdom tiwa atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ni òní tí ṣọjọ́ kejìdínlógún oṣù kẹrin ọdún ṣòun ni ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ kábíyèsí o long life and prosperity lolúwajuwonlo ń wí fọ́nba oníláṣẹ aláwùrábí ẹ fọwọ́ páwú ẹ tún fèrègì jobi ẹ wá ní mọ́sàárì ọmọ àtúbọ̀tán aburú kò ní dé bá yín lórí ilẹ̀ àmín. ìran erin wá ṣọlá tiwọn nínú igbó bẹ́ẹ̀ ni ìran ẹfọ̀n wá lọ́lá tiwọn nínú ọ̀dàn kábíyèsí Olu Imasayi á lọ́lá tirẹ̀ lórí ilẹ̀ pẹ́pẹ́pẹ́ o. ìlú Imasayi á túbọ̀ máa tẹ̀síwájú sí ni eku á tún máa ké bí eku ẹyẹ á máa ké bí ẹyẹ àwọn ọmọ èèyàn wọ́n á tún máa fọhùn bí ọmọ ènìyàn bẹ́ẹ̀ ni ìlàyà aláwòrán bí òní jẹ́ ń wá ẹtì nígbà kankan kábíyèsí Olu Imasayi ajagidiagbo mo ṣe bọ́mọ ládé ládé nìyẹn ọmọ aládé nídìílé ìyá tán ti bí ẹ ìyẹn nílùú adóodò bẹ́ẹ̀ ni ọba nìyẹn nílé bàbá tó bí ẹ lọ́mọ bí mo ṣe máa ń sọ pé atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba lọ́mọ kú oyè longman agùntàṣọ́lò ọkùnrin ogun ìgbà ọdún kan ni tó ṣe léyìí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àmì àṣẹ Òdùmarè ògbó àtọ́ ẹ bàbá mi. a ò ní láéláé gbàgbé iṣẹ́ takuntakun èyí tí ẹgbẹ́lu adóodò ṣe kábíyèsí ó ní ìtẹ̀síwájú gbọ́dọ̀ bá ìlú adóodò bẹ́ẹ̀ ni àlàáfíà òun ìṣọ̀kan ó gbọ́dọ̀ jọba lórígun mẹ́rẹ̀ẹ̀rin adó wípé ọrọ̀ ajé adóodò ó gbọ́dọ̀ máa tẹ̀síwájú adúpẹ́ amọrírì oore tẹ́ ẹ ṣe fún wa títí ayérayé adóodò ní gbàgbé yín o ọba Oyesokun èsì fi wọ́n sílẹ̀ kí wọ́n máa bínú èyí tó wà lára wọn kò tí ì jiná ni ọlọ́tẹ̀ ni wọ́n jẹ́ kí wọ́n máa sọ èyí òun á wí mo ṣe bí tolúwa láṣẹ ọba mi kàwé títí ó tún ká ọpọlọ mọ́ kí lẹ fẹ́ fi kún ẹ fà wọn lọ́tẹ̀ sílẹ̀ ẹ jẹ́ kó máa pé kò yẹgun ẹnu kiri àwa mọ rírì ọba ẹni ò bá súnmọ́ ọmọ kú òyì ló máa fi ṣeré kábíyèsí ó kọ́mọdé mọ́ra bẹ́ẹ̀ ni ó bágbà ṣe ó rìn láwùjọ olówó ó rìn láwùjọ ọlọ́lá ó tún rìn láwùjọ ọlọ́rọ̀ kábíyèsí ìtẹ̀síwájú fọ́mọ olóore ò ní wálẹ̀ láéláé adóodò ló ní Imasayi bẹ́ẹ̀ ni Imasayi tiwa nílùú aládóodò tí fi iṣẹ́ ńlá kan rán mi sí gbogbo ọba ládéládé àti lóyè níjọ wọ́n ní kí gbogbo wa wà nínú ìrẹ́pọ̀ ṣùṣù ọwọ̀ ló lè gbálẹ̀ kó mọ́ gbàṣà àti ṣe wa lárugẹ wípé èdè Yorùbá kò gbọ́dọ̀ dì mẹ́rí àṣàlàṣà tiwa kò gbọ́dọ̀ parun kábíyèsí ní ká má gbà wá tẹ̀m̀bẹ̀lẹ̀kun òun ọ̀tẹ̀ láàyè ilẹ̀ Yorùbá wa bá lè tẹ̀síwájú sí ni ìyẹn nìkẹ́ni lè ṣe mí ọba long life and prosperity kábíyèsí tiwa àṣeyí ṣàmọ́dún ìgbà ọdún ọjọ́ kan ni fún yín lórí ilẹ̀ kábíyèsí máma pé mo bá ẹ lóyè mo pè ẹ́ lórúkọ orúkọ náà fi ń pọba aládé nílẹ̀ Oòduà ó ti yá mo fẹ́ lọ sílùú Imasayi ajagidiagbo mo fẹ́ lọ rí kábíyèsí ọba tiwa Olu Imasayi kò fowórádé wọn ọmọ aríbí Olu Imasayi ajagidiagbo ọmọ iṣẹ́ mo rán kò tára rẹ ìbá tára rẹ ni ǹbá gbó teburu ìbá tó tagìrì pàpà
àfẹ̀mójò ǹbá sọ́ra láì gbinṣu. ọmọ ń jà lóko àdàbà ńlá ó ń gbé aríbí ó má ṣe ajagidiagbo má ṣe ìwà lẹ́yìn lọ́la. ọmọ asopà lọ́ọ̀kan Imasayi ọmọ onílù ọmọ asẹ̀lùfẹ̀ kẹ̀kẹ́ ó jìfà títí inú rẹ̀ fẹ̀ kẹ̀kẹ́ kábíyèsí ń ṣe bẹ́yìn lọ́ máa jóbi àlà ọmọ aṣígbàyà ọ̀la ọmọ ènìní tí ń tẹ̀rí oko bá. ọmọ asopà lọ́ọ̀kan Imasayi ọmọọba aládé ṣọṣọ ẹ̀gà bẹ́yìn lọ́mọ Ọ̀yọ́ lògùn wà ọmọ igi lásán lára oko ń bọ̀ ọmọ àgbògbóhùn orò tasẹ̀ gírì ọmọ àrígbá owó ṣàná ìyàwó ọmọ bàkárẹ́lẹ́ o Ọ̀yọ́ dùn jókòó lọ dùndún lálàáfin Ọ̀yọ́ ń jó gbogbo èèyàn ló ń ṣe bí Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnìkankan. kábíyèsí Olú Imasayi ọ̀rọ̀ rẹ̀ padà já sọ́pẹ́ ṣèyí ṣàmọ́dún ìgbà ọdún ọjọ́ kan ni o lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń béwé kúkúǹdùkún lóko ọdọọdún ní sápó ń rúwé lójoojúmọ́ lẹ́ ó máa wà bí ẹ̀wà lásìkò ọba tiwa. Imasayi á túbọ̀ máa tẹ̀síwájú eku á máa ké bí eku ẹyẹ á máa ké bí ẹyẹ ọmọ ènìyàn á máa fọhùn bí ènìyàn lórí á túbọ̀ máa ṣiṣẹ́ ìbísí láàfin ẹ̀sìn ọba wa jẹ́ kó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ọ̀pá tẹ́ fi ń darí wa ò ní kán bẹ́ẹ̀ ni adé ò ní ṣí dànù lórí ọba wa. mi náà ní oluwajuwonlo akínkanjú ọmọ akọrin ẹlẹ́fẹ̀ akéwì àgbáyé tí ń forin ewì sọ̀rọ̀ ọmọ wọn nílé Àwórì ọmọ aládòmóró ọmọjọmọ òṣòrí kẹ̀ǹkẹ̀ joyè ládò èrò yóò ṣorí kẹ̀ǹkẹ̀ kì í ṣọmọ jọmú ọmọ alápẹ̀tì ilá ọmọ kẹwúlò sí òsùn fodò rọrí ọmọ lọ́wọ́ àjèrè èmi lọ́mọ òmèwé lọ sọ́jà fetí kó láwálé mi lọ́mọ ìlọ́kọ̀ yìí kóbìnrin lẹ̀ kóbìnrin délé ká tẹ́ ní ẹkún pé ẹ̀sìn bá mi dípẹ̀ fọ́kọ mi ní ọmọ òkóyàwó ràjò ọ̀sán pọ́n ganrin ẹnìkan ò ràjò ẹni tí ó pọ́n mi roko òǹgbẹ lágbolúwa rẹ̀ mi ní ọmọ ibú owó sùn fóòrùn là ọ̀sán gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ rẹ̀ bí ìjà ọwọ́ pátá rẹ̀ bí ijó ọwọ́ kẹ̀ǹbẹ̀ rẹ̀ bí ìjà ọmọ onígbó yúmùyúmù ọmọ onígbó ariwo. Long life and prosperity to you, ọba wa.